ó di gbére ó di gbére erin wo àjànàkú sùn bí òkè ẹja ńlá lọ lómi ó dàrìnà kò ó tún dojú àlá ó dijọ́ abá tún ríra lálùkìyà ó mọ̀ Murphy Afolabi ó wọ ká ilẹ̀ ó sùn mọ́jọ́ kùnkùn kó o mọ̀mọ̀ jẹ kò ló ohun wọn bá ń jẹ lájùlé ọ̀run ni kó o mọ̀ bá wọn jẹ Murphy Afolabi ó kú oríire torí ẹni tó ti kú ti nísinmi Murphy Afolabi máa sùn láyà olùgbàlà ikú tó ní wá sí fóníkálukú mo kí ọ Murphy Afolabi ó kú oríire ó kú àrùsọ kúrò nínú ìdààmú ayé ó kú àrùsọ kúrò nínú pákáleke tó wà ní dúníyàn gbogbo ẹgbẹ́ òṣèré tíátà pátá ẹ kú àsẹ̀yìndé gbogbo Nollywood pátá ẹ kú àdúrótì báyé ti rí nu nìkẹ́ ẹ máa ráyé mo fẹ́ lówó mo fẹ́ lọ́lá mo fẹ́ lọ́lá mo fẹ́ gun mọ́tò rẹpẹtẹ mo fẹ́ lókìkí mo fẹ́ làbí ẹlẹ́wìí odò ká má gbàgbé pọ́jọ́ kan la ó sùn tá ò ní jí mọ́ ìwọ tí wọ́n ṣẹ̀ tí wọ́n bẹ̀ ọ́ tó lóòní gbọ́ ìwọ tí wọ́n ṣẹ̀ tí wọ́n bẹ̀ ọ́ tó lóòní gbà rántí pọ́jọ́ kan ń bọ̀ tí náà ó dilẹ̀ lẹ́yìn asunsu jẹ lọ́jọ́ tí wọn náà ó kọjá sálùkìyà ó mọ̀ kùrìsíyù méje kó máa bá Murphy Afolabi kúlíù aláwù méje kó máa bá a nínú sàárè ó di gbére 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 Murphy Afolabi ó dijọ́ abá tún padà tá a ríra lálùkìyà ó mọ̀.